kí ló ń sọ yìí àánú ọlọ́run bíi idán ni mo rí. àbí ọlọ́run ṣàánú wa àánú ọlọ́run a máa pọ̀ bí iyẹ̀pẹ̀ ni. tí ó bá dé báyìí àlàwọn yóò mọ̀ lanu bí ajá tó fẹ́ méwúro. Àyìndé sọ ti rí létí Pàṣọ máa kọ́. ọ̀gá ńlá kọ́lé kan. ọ̀ rí ilé títí bẹ̀ ní Facebook gbogbo mídíà pátá ló wà. dákun gbé ní débẹ̀. mo lè bọ́tú lè gbé ọ débẹ̀ mo gbé ọ débẹ̀ àdúgbò bẹ̀ tààrà ni. ní Facebook yẹn. mo sọ fún ọ pé ọmọ wọ̀kìnní òun ó dáa púpọ̀ ọ̀ rí ni. n rè kábíyèsí ọlọ́run. sọrí gbogbo ẹgbẹ́ lọ ń wo ń wo ẹgbẹ́ ń lọ ń wo wájú rẹ ti rí. ilé rẹ ni kábíyèsí Olódùmarè. sọrí àwọn orí kankan wọ́n sá mọ̀ wo ọ̀yọ́ gbèsè bíi wọ́n gbogbo náà ṣe tàn wo bí náà ṣe tàn. fírísà ìtaná gbé sí ni. kìnìún nù kìnìún jẹnẹrétọ̀ nù. jẹnẹrétọ̀ ni fún wọn. ṣàlá lónìí kìnìún kan náà máa ń pè tí mo sọ tí ẹlẹtírísì bá ṣe lè lọ pin báyìí ó máa ń gbéṣẹ́ ní fúnra rẹ̀. funfun gan léwu. ó ná funfun náà ni ọ̀rẹ́ ni pé léwu kọjá bẹ́ẹ̀ tiẹ̀tiẹ̀ kọ́ lẹ́yìn bí ò bá ju méjì lọ kó ṣàti funfun. òwò gbogbo ìkẹyẹ ni. ìwọ wo bó ṣe dúró tó wá mọ tí ó ṣe tó dọ̀ mí lójú. ìwúre. sàré ìyá rẹ ni n tó dọ̀ mí lójú nìyí. tó o rí i pé ọmọ ó ti wà àdúrà kalẹ̀. sọ wá rí báyìí. sọ́ọ̀rì báwọn àbọ̀ọ̀rì pé béèyàn bá ṣiṣẹ́ rí ọmọ rẹ̀ sóríire ni. ọ̀pọ̀ Àyìndé. òun ni mo ṣe ní ẹja gbìndúlẹ̀ dá lọ́lọ́. ọ̀kúkà o. ẹ bá sì jájọ́ orúkọ tó dá sílẹ̀ dọ́mọ wa torí ìjọba bá lọ nínú ayé ni. parọ́ ọba jayé. Àdíjà Kúbúrà á ṣe dáadáa kó tó kú. bẹ́ẹ̀ ni bàbá Pàṣúmà á ṣiṣẹ́ rẹ̀ kó tó lọ ni. òbí rẹ̀ ló bí. bí ò bá jọ bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ ò ní dé yàn rẹ̀ ọlọ́run ọba jẹ́ ká rọ́mọ dáadáa sẹ́yìn wa bá lọ ni. àmín. Àdíjà Kúbúrà. èèpo bá ń gbọ́ mi lásìkò yìí lọ́rùn abiyamọ. rẹ̀. gbé tiẹ̀ bá já kó mọ́mọ́ mi kan ọmọ nípòrí yeye òkú àsìkò yìí lọ́rùn abiyamọ lọ́jọ́ ogun le. abiyamọ tí fúnjà ọmọdé yín. abiyamọ lọ́jọ́ gbogbo. bẹ́ẹ̀ ni ka ìmọ̀ náà. Àdíjà Kúbúrà tèmi abiyamọ lọ́jọ́ ọjà abiyamọ lọ́jọ́ ogun le. ìyá ọ̀gá ńlá nù. òkú gbérí mọ́ ni ò lè gbérí mọ́. bẹ́ẹ̀ ni. òkú gbẹ̀yìn kọ́ wá wo tọmọ ń ṣe lẹ́yìn rẹ̀ látọjọ́ tó ti lọ. Pàṣúmà Àlàbí ọmọ rẹ̀ tún ti kọ́lé síbi wọ́n sin ọ sí. wàláhí. ọlọ́run ọba títóbi rẹ̀. títóbi ọlọ́run. bí èèyàn bá ṣiṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ rẹ̀ yóò sì ṣe rere ní Àdíjà Kúbúrà kọlọ ń bá ń ké ọ níbi ó bá gbé wa. ìwà rẹ̀ gbé ọ. ní dààmú bí ó bá gbé wa. àmín. àlìjánà nílé rẹ̀ ọlọ́run ọba ò ní fi ọ́ra rẹ̀. àṣẹ wà. bí èèyàn bá rọ́mọ Àdíjà Kúbúrà bó bá lẹ́kọ̀ọ́ méjì yóò yàn kọ́ fún gbogbo wọn ni. àkíkà. ìyá Pàṣọ ṣèyàn. ó ṣèyàn. bẹ́ẹ̀ ni ọmọ rẹ̀ nínú rẹ̀ tó mọ́. ìwàyà rẹ̀ ló mú. Pàṣúmà ló wáyé kó jámọ́ kíkú oríire alágbé tí falágbé lówó ọmọdé tọ́lá ò Pàṣúmà ọ̀gá ńlá tó mórin wá sáyé. kò ṣe tó a lè. ìbá wá sílá o. ó dún létí. owó bàbá rọ̀ kí bá tù. ìdánù. Àjíbọ́lá bàbá Àjíbọ́lá tí ò dára nù ọkọ mi olórí òkú alágbé tí falágbé lówó káre. lúwẹsẹ̀. ẹ káre bàbá mo kí ọ kú oríire tòní ọmọ olóró ẹ kan dáná yá bọ́ ọmọ lọ́fìn òru ọwọ́ lù ẹsẹ̀ ẹ jó. ó gbádùn bí ọlọ́run sọ. gbogbo ojú ní sánmẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni. ṣèbéwúrẹ́ òró tó rí hun níjẹ lẹ́sẹ̀ rẹ gbàgede àgùntàn òró tó rí hun níjẹ lẹ́sẹ̀ rẹ yàrá. àkíkà. àyà kí ọmọ oníta yìí gbá. mọ̀ nìṣó. bí ẹrú jí gbá tiẹ̀ níbẹ̀ ni bí wọ́n fà á jí gbá tiẹ̀ níbẹ̀ nínú ilé yín. lẹ́kàwú. bí wọn ò bá tètè kú Àjíbọ́lá o.
sì wá gbá tèmi nínú ilé bàbá rẹ̀ ni ajá síyàn sẹ́yìn ò wá gbó síyàn sí rọ̀rọ̀. ó ti gbọ́ kalẹ̀. ìgbà tájà ò ní rọ̀rọ̀ náà nìkan lọ mágbó wálé. ṣé ò ń gbọ́ o. ká tó mágbó débẹ̀ ni bàbá wọn ti má jábọ̀ pópó ọlọ́fìàn. pópó ọlọ́fìàn tó rí òun là kúnlẹ̀ bọ̀ nínú ilé wọn nílé tòró ọmọ torí mi ni mò ń wí. pàṣónù. ǹjẹ́ bí bàbá fẹ́ kí ọ títí ọmọdé tọ́lá o. Àjíbọ́lá mi Pàṣọ lórí alágbe tí falágbe lówó ìbá wá sílá olórí oko. olórí oko káfàtà. Pàṣọ tí ó dára nù. ọlọ́run. ọmọ onífẹ́ àbúrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ̀ nílé pé ọ ní ẹ̀rù jẹjẹ. ó gbẹ̀nu tán. ọmọ pé káfárí apá kan kádápá kan sí. bẹ́ẹ̀ni. ìwù nínú ilé wọn ni. ìkúnlẹ̀ kan rúgbùdù. ìwù nínú ilé wọn ni. sọmọ wípé wọn ní dúró kí wọn nífẹ̀ẹ́ ọ ní bẹ́ẹ̀ ni wọn ní bẹ̀rẹ̀ kí wọn nífẹ̀ẹ́ òòrè. bó náà ti kí. tòǹgá tó bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nífẹ̀ẹ́ òdòlú. bí wọ́n bá kí wọn nífẹ̀ẹ́ tán bàbá búbú ọ̀gbọ̀n ni wọ́n mọ́lúwa rẹ̀ ṣe. bàbá búbú. àbọ̀ ọmọ onílù kan bàbá tìrì bá. mo kí yín kú oríire tó ní mo bóníire yọ kíre èlé tẹ̀mí lọ́wọ́ ní Pasuma ọ̀gá ńlá kóríire kóríire tẹ̀sí láyé. àmín ọ̀bẹ̀jẹ̀yẹ ta owó. èmi ìfẹ́ bọ́ ti máa ṣe. wàlá ilé àwòsí ìlà ni. ó gbẹnu tán. láìláì ìlà mẹ́ta ló bọ́ lórí mi ńgbà tí. láìláì lọ́la Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. àbíkẹ́ yẹn yóò bo rẹ̀ torí lè fi gbẹnu tán ni. ọ̀rí ni. ọlọ́run já sórí rẹ̀. tiẹ̀ kọ́ lè yín. kò tóbi jù. o tún wá funfun. very moderate. very moderate. ọlọ́run ó jẹ́ mi rè olú. ó pa àmín. bó ṣe kọ́lé sí ẹ̀gbẹ́ ìyá rẹ̀ yóò mọ̀ wá kírun mẹ́. a ní jọrí tí ó tẹ̀ wá ṣe ọlọ́run bá ṣe nǹkan fún yàn kọ́lọ́run ṣe tó náà Pàṣọ ṣe tí ọlọ́run náà. mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìfẹ́ tó ní sí ìyá rẹ̀ ìfẹ́ ànídọ́kàn ni. ẹgbẹ́ ẹgbẹ́ òun yóò jí máa kírun. kí ló ń sọ yìí. ẹgbẹ́ sàárè ìyá. gbogbo ìgbà ni yóò máa ṣàdúrà fún ìyá rẹ̀ wá sọ fún mi bóun nínú ìyá rẹ̀ òṣèlú máa dùn. n tí mò ń sọ nù. ọgbọ́n nínú ìyá rẹ̀ ó máa dùn. ìyá mọ̀ pọ̀ tí ì rí. ṣé mi ṣe Facebook bí rẹ ni. mo sọ fún ọ mo ní Facebook àjọ mọ́ ríra wa ń bẹ̀ èmi àti Pàṣọ sọ̀rọ̀ níjẹta lórí rẹ̀. àìsàn sọ̀rọ̀ tí kò sí ní Nàìjíríà báyìí. lóòótọ́. ó lọ sí kìnìún ó bá ti dé o kó jẹ mọ̀ èyí tí ọ̀ṣìṣẹ́ yìí nísìn òrítọ́ tí àkànṣáré fi nǹkan hàn tó ti sáré gbé òkì ọ̀tún mi ṣe. báyìí. ọ̀tún mi ṣe ọkàn ṣe lẹ̀ kò sí nǹkan kan tí a rẹ́kọ́dì rẹ̀ bọ́ ọ bá ṣe mí báyìí nísìn ń wà rẹ́kọ́dù rẹ̀ wọ́n ká ọ n bá ti wá ká ọ wọ́n kàn jò sí PFC. àwọn òwe nù. ọmọ PFC Pasuma fans club sọ̀rí pí ibẹ̀ ó dúró fún Pàṣọ sọ wá rí ẹ̀fù bẹ̀ ó dúró fún àwọn fáǹsì sọ wá rí sí lóko gbogbo wọn papọ̀. àwọn olólùfẹ́ rẹ̀ nu. yóò dà fún ọ. wọ́n tara wọn wọ́n pọ̀ bíi èmi tó ń bẹ lára wọn. yóò sì rí bàbá ṣe. sọrí ọtí èmi n bá ti jò sí wọn yàtàrà jò sí. wọn bá bá ní orí. ntúsí fẹ́ràn kọ́ ó fẹ́ràn oríkì tó ṣe pé Pàṣọ. kí mo mọ̀. yóò mọ tú ni. jẹ́ n bẹ́ múlẹ̀ ni àbí n gbé. yóò mọ tú àgbẹ̀mú dání. Pàṣọ ọmọ pé Pàṣọ gan ò dára nù. kí n jókòó báyìí. fúlágìn ni. ọ̀yá. ẹ dábàá hàn. ọ̀yá. gbọ̀ntì. sọrí má ti wá ní.